Jeje de jeje, oh, I be sit down for house. I say jeje de jeje, I be sit down for my house. Ari wo social distancing lo mu mi wa lori awo mi. Wọ́n pe corona bẹ́lódé ló mú mi wá nínú ilé mi. Wọ́n pe kò nílé gbélé kan lọ́nà pọ̀nà mọ́. Bàbá lókè yé wa bẹ̀bẹ̀ kó má ṣe yà lọ́dọ̀ wa. Torí orúkọ Olúwa ilé iṣẹ́ agbára ni olódodo sá wọnú ẹ ìyẹn ti rí ìyẹn gbà. Táyé lolú mo sá wọnú ẹ èmi ti rí gbàlà. Torí a ti gbé Jésù sókè gẹ́gẹ́ bí ejò ìdẹ lágejù. Ẹnikẹ́ni tó bá wo Jésù ìyẹn yóò rí iye gbà o. Káàkiri àgbáyé lajàkálẹ̀ àrùn ti mí jà o. Ọlọ́gbọ́n ayé sá kàbàkàbà káàkiri. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n ò tilẹ̀ rún kankan ṣe. Save us, oh Lord, we look up to you. Of the old world of papaya. We need you more than ever before, oh Lord God of heaven. Da kupa wa e ti mare koma she wa leto wa ju mare. Gbani gbani lojo okule da kupa wa desi. Wọlé tọmọ wa tó má wọlé táyà wa ìjùmọ̀rẹ̀ yé. Àwa bàbá bá wa kó má wọlé tọwa. Àjàkálẹ̀ àrùn kòrónà mo pé ọkú lórúkọ Jésù. Sani èsì wà lẹ́rọ o. Sami, yes, you are Corona, Sami, yes, you are.